tọ́ Elédùmarè ọba ògóògó ọba àjíkí ọba àjígẹ́ ọba afẹ́nifẹ́re ọba àdùàpẹ agbénimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alógúnlọ́lá àníyìlẹ́yẹ ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí rí ọmọ ẹ̀ náà fìn ibà. Ibà àwọn ìyá mi òṣòròmọ̀gà àwọn látọ̀rẹ́jọkan àtẹ̀dẹ̀jọkan àti fúnjòróró àwọn lọ́sálásóló òṣòló sálá àwọn náwó ẹnu omi sálásóló òjijì fìrí ọdẹsápó yaró àrògìdìgbà sákòyó ogun oníbàtẹ pèlèmọjà tí gbaníjà láìfọ kan ní ìbà lọ́wọ́ yín àti dìmújẹ èèyàn ìbà rẹ o. Láàlú ògìjòkó òbílẹ̀kùn sunkún kẹrù bẹlẹ́kùn òǹbálẹ́sọ̀rọ̀ tí ò tó dẹ́sẹ̀ lẹ́kùn sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ onímí sunmí láàárọ̀ yìí ń sùn fún ẹbọra sí jẹ́lá tọ́ pa èṣù má ṣe mímọ̀ sí ilẹ̀ Yorùbá má jẹ́ káṣírí ilẹ̀ Yorùbá ó tú gbogbo àwọn ògbìlẹ̀gbìdẹ̀ èèyàn àwọn ṣèké ṣáájú èèyàn ni ó má jẹ́ káṣírí wọn ó tú sí gbangba ta. Ìbà alẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kọ́yẹrẹ lápò òkà tó dá lápò orí bẹ́ẹ̀ kò ló bá jù bá alẹ̀ ilẹ̀ ó lanu ilẹ̀ ìbà rẹ o mọ́jà ṣe ọ̀tẹ̀ mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀ mọ́jà gun ayé mọ́jà ogun alẹ́sẹ̀ mọ́jà àti sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ́jà tẹ̀ abẹ́ ọ́ ni. Tó ìlú làtúmọ̀rọ̀ rẹ̀ wá lónìí wá bá yín ẹ̀yin èèyàn mi. Ẹ rí i pé nínú ètò tá a ṣe lọ lánàá a ṣàlàyé bí wọ́n ṣe bẹ́ Mr. Oyèdòkun lórí inú igbó táwọn báńdíìtì gé orí wọn látàrí pé wọ́n fẹ́ gba ransom. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde wọ́n sọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó jáde ó sọ̀rọ̀ ẹnjìnà Ṣèyí Mákindé wọ́n bá lù sọ̀rọ̀ ṣùgbọ́n bíjọ́ mélòó kan sẹ́yìn bíjọ́ mẹ́fà kan sẹ́yìn ọkùnrin kan máa ká wá tá à ń pè ní Òbílò ó máa ń ṣe interview fáwọn èèyàn ó gbé máa kan wá Yorùbá ni máa yẹn sọ̀rọ̀ gan-an ó sọ̀rọ̀ nígbà ìjọba tó wà ń ta àti kéèsì insecurity ó sọ̀rọ̀ ń pa ẹ̀ gidi gan. Ṣùgbọ́n kó tó di pa lọ sórí ọ̀rọ̀ máa yẹn mo fẹ́ mú kí ni èròǹgbà tiwa àti aráàlú lórí kéèsì tí ń ṣẹlẹ̀ yìí. Ìkíní ìkejì kí ni ìdí tó jẹ́ pé àwọn tá à ń bá nídìí ìṣẹ̀lẹ̀ yìí Fúlàní ni wọ́n ó di méjì. Ìkẹta kí ni tí Fúlàní fẹ́ gbà lọ́wọ́ Yorùbá. Tí Yorùbá nídìí Yorùbá ní obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ káàkiri ìlú tá à ń pariwo lé lórí yìí. Lánàá òde yìí àwọn tíṣà ṣèwọ́de nílùú Ògbómọ̀ṣọ́ wọ́n kígbe solidarity látàrí pé wọ́n fẹ́ kí wọ́n fi àwọn akẹgbẹ́ wọn àtàwọn ọmọ iléèwé yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí n mú fọ́nrán yẹn wá kẹ́ wo bí ọ̀gọ̀rọ̀ tíṣà bí wọ́n ṣe jáde látàrí pé wọ́n ṣèwọ́de lórí ọ̀rọ̀ àwọn ènìyàn wọn. Oyo State, just few days ago, they are out this morning to protest, a peaceful one, and demand for the release of their colleagues. That's why you are seeing them outside this morning. Please, whoever that is coming, watching us live now, please help us share. Tag the president, tag the governors, tag whoever, the House of Rep, the Senate, help us tag them. Let them know that Ogbomoso teachers, they are out and demanding for the release of their people. Please, let's move. Solidarity forever. Solidarity forever. Solidarity forever.
èyí ni akí gbogbo ojú tó wò wá káàkiri àgbáyé. Àwa ikọ̀ ní Ògbómọ̀ṣọ́ Focus TV là ń mú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ fún yín ní ìlú Ògbómọ̀ṣọ́ báyìí. Àwọn ẹgbẹ́ àwọn teachers ní ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n jáde láàárọ̀ yìí láti máa dìmáàndì fún pé kí àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jí gbé ní ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ àti Yàwọ́ta ní ọjọ́ Friday tó lọ. Òun ni àwọn teacher ni wọ́n ti jáde láàárọ̀ yìí láti máa dìmáàndì fún release àwọn èèyàn wọn. Òun náà lẹ́ ń rí ní ojú ìran wa yìí. Àwọn teacher ìlú Ògbómọ̀ṣọ́ àwọn lẹ́ ń wò lójú ìran wa yìí tí wọ́n dìmáàndì pé kí ìjọba kó jọ kó jáde láti bá wọn release àwọn èèyàn wọn. Òun náà ni bí wọ́n ṣe ń pa àwọn teacher. Yes, as regarding the incident that happened at Ori local government, please, I wanted to share this video. But as regarding the incident, see, this is my take on the incident. We are no longer one Nigeria. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbà yẹn, àìṣe ọmọ Nàìjíríà kan náà mọ́ o. Hausa ti wà, Igbo ti wà, Yorùbá ti wà báyìí. And there is something I want to tell us in Yoruba land, the southwest. Gone are the days, Tama sọ pé we don't want to go to the north because of the insecurity, insurgency, this and that. Boko Haram, now see, ilé wa gan òṣè. Wọ́n ní pé èèyàn kì í gbélé kó fọ̀rùn rọ, ẹ̀wọ̀n kọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ báyìí. Àwọn ẹni ẹlẹ́ni múra, wọ́n lọ ibi iṣẹ́ pé ká lọ ṣiṣẹ́ tí ìjọba gbélé wa lọ́wọ́ láti sin ìlú àti sin àwọn èèyàn. I watched the video of that man that was slaughtered ní ilé sùn mọ́júmọ́. Kí lẹ rò pé yóò máa lọ ní máìndì ìyàwó àtàwọn ọmọ wọn? Iṣẹ́ mi kan tó wá máa ń dùn mí jù tá a bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí, ó làwọn tó máa ń sọ pé ẹ jẹ́ káwa ṣá máa gbàdúrà kó lọ́mọdé aṣálágbà kó ibi. So àwọn tó ṣàgbà kó ibi yẹn, àwọn ò gbàdúrà bí? Àwọn yẹn ò ní Ọlọ́run ò dá wọn yẹn mọ̀. Tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó bọ̀ ìgbà tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ tí wọ́n lọ ní Sunday service kì í ṣe inú gbó tí wọ́n pa àwọn èèyàn a sọ̀rọ̀. Àní mo tún ráwọn kan lẹ́yìn ìgbà táwọn fídíò yẹn tó tún sọ̀rọ̀ fúbọ̀ ṣáàṣìkò fúbọ̀ lélẹ́yìí. Ṣé bí primary election kálukú wọn tún ṣe káàkiri yìí tí gbogbo yín tún gba ráìsì tí gbogbo yín tún gba ráìsì tẹ tún gba ráìsì tí ò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Àdúgbò tí yín tẹ̀ ń gbé yẹn, ilé yín tẹ̀ ń gbé yẹn, tí wọ́n bá wọlé ní òru ládùúgbò yín tán bá pa gbogbo láńlọ́ọ̀dù, ta ló fẹ́ gbà yín bẹ̀? Ṣé ọlọ́dẹ tẹ́ ẹ gbé ṣàkàbùlà lé lọ́wọ́ tẹ̀ ní 30,000 naira tẹ́ ẹ san owó lójú tẹ̀ ní san lóṣù tó ń bọ̀, ṣé òun ni ò ní gbàbọ̀dè? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá gan náà àlejò tó ná wọ́n sì sáré àfọ́jú ni, ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ ara lẹ́nu. Àwọn pípọ̀ ti wọ ìlú o, wọ́n ti wọ inú gbogbo igbó yín, àwọn ọlọ́kà tó ń gbé yín, alálùbọ́sà tó ń ta àlùbọ́sà fún yín, tó ń tata fún yín, they have been strategically placed in southwest. Ká tó mọ wá lọ sínú agbárí ètò nínú àwọn kan tí mo kà á lẹ̀ yẹn, àwọn bàbá kan náà kóra wọn jọ nílùú Ògbómọ̀ṣọ́ lánàá. Àní voice ibẹ̀ yẹn ò jáde, màá kàn fi caption yẹn hàn yín ni, tí wọ́n lọ ń bá onílẹ̀ sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe fi àwọn ọmọ ìsílẹ̀ àtàwọn tíṣà wọn. Ẹ̀yin nìyẹn mi, mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán náà kó mọ́ dára àti pé àbáwọn èèyàn gbégbèsè nílẹ̀ Yorùbá, àbáwọn èèyàn wọn ò tara lórí tí ń ṣẹlẹ̀, ẹ wò ó. Ẹ rí pé fúnra yẹn ṣókí ni mo kàn ṣe, mi fẹ́ kó gòjò torí kò sọ̀rọ̀, ó nídìí tá a fi jẹ́ ó sọ̀rọ̀ torí àwọn nǹkan tí ń jáde ńbẹ̀ yẹn. Ṣé ẹ rí irú ìṣẹ̀lẹ̀ báyìí yóò máa wáyé tá a bá ń fọwọ́ tá a bá fi ń mu
yóò continue ibi tí mò ń lọ ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìdí tí ó fi continue máa fi hàn yín mo sọ lánàá mo láwọn bàbá wa ní àtijọ́ tí wàhálà báyìí bá ṣẹlẹ̀ wọn ó pè bíríkótó wọn ó pè bíríkótó wọn ó yanjú ọ̀rọ̀ yẹn láàrin ara wọn wọn ó wà bí wọn ṣe yanjú ọ̀rọ̀ náà ṣùgbọ́n ilé tó wà nílẹ̀ yìí àwọn èèyàn àwọn àgbààgbà ò pè bíríkótó mọ́ olúkálùkù sáà ń gbá ibi ní òkè ní ó gbà ìsàlẹ̀ ní ó gbà ọ̀pọ̀ tí ń ṣẹlẹ̀ ní òye ọ̀pọ̀lọpọ̀ ibi tí kìíní yẹn àlàyé bí ṣe ń lọ ẹ̀ gbọ́ nínú ètò tó fẹ́ ṣe lénìí ètí bígè tí ń bá dùn bí ní orí ọ̀rọ̀ ajínigbé ìpanisáyé ẹ̀ gbọ́ nínú ètò tòní máa fi tó yín létí. kí wá ló yẹ kó jẹ́ solution màá kọ́kọ́ sọ̀rọ̀ kan náà nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn ní òṣèlú wọ́n dá kinní kan wò tó wà lára tí mo fi tẹ̀lé wọn gbà yẹn mo sọ̀rọ̀ nípa election 2003 tá a ṣe fún bàbá Àkàndé mo wà nínú ṣé ASF la máa ń pè gbà yẹn ni Àkàndé Solidarity Forum yes ASF mo wà nínú àwọn gúrùpù yẹn lóṣogbo lọ́dún náà lọ́hùn. a gbìyànjú kí bàbá padà lẹ́lẹ́kejì bàbá ò padà nígbà tó wá dìgbà tá a wá di 2004 àwa fẹ́ kí bàbá no ṣe 2003 náà ni tó di around October tí wọ́n ṣe no before May tá máa ṣe handover tí bàbá Àkàndé bá kúrò ní gọ́ọ̀mẹ̀ntì tó yẹ lọ́la máa take over Oyinlọ́lá take over ní May wọ́n wá shift election day tí àwọn chairman local government àti councillor wọ́n shift ẹ̀ sí the following year so Oyinlọ́lá ti lo ọdún kan Oyinlọ́lá ti lo ọdún kan kó tó di pé wá selection àwọn chairman sorry àwa kó chairman local government mọ́mìnà àwa gbé bàbá Tinubu wá láti Èkó àwọn ti wọlé wọ́n ti di governor nígbà yẹn lẹ́kọ̀ọ́ wọ́n wá campaign fún wa lọ́ṣogbo àti Lágbèjì ní bàbá tẹ̀ ti bẹ̀rẹ̀ campaign yẹn bọ̀ wá sí gbòòrò Kírun bẹ́ẹ̀ ní local government tèmi wọ́n wá sí local government mi wá campaign ẹ̀gbọ́n mi dẹ̀ wà ní race òun ní vice chairman local government wá ń gbà yẹn nífẹ̀ẹ́ lọ́dún local government ní Kírun. bí bá kété tí bàbá Tinubu jáde inú àwọn èèyàn dùn pé election yìí ó máa ṣe kìnnìkan nígbà tá a máa ṣe election wọ́n sweep gbogbo local government pátá PDP ló gbà AD òrówó mú lọ́dún tá à ń sọ yìí. ìgbà tí bàbá Tinubu wá padà wá dẹ́kọ̀ mo rò pé nígbà tó yá along the line before 2007 sorry tíjọba bá kó lọ́wọ́ bàbá Tinubu kìíní contest Arẹ́gbẹ́ṣọlá against Oyinlọ́lá lọ́ṣun láti lè gba síìtì yẹn lọ́wọ́ Oyinlọ́lá wọ́n ti wá rí pé Oyinlọ́lá strategist abala strategist lòun náà election tí PDP ṣe yẹn wùrùwùrù wà bẹ́ẹ̀ gan ẹ̀wọ́n jẹ́ padà sẹ́yìn jẹ́ tá a máa ń sọ̀rọ̀ lórí wùrùwùrù níbi election PDP ju APC lọ o títí wọ́n ju APC lọ àwọn òdòdó gba kólé lọ́rọ̀ kò sí nǹkan tẹ́ ṣe wọ́n tó tẹ̀yìn yíyún kẹ́kẹ́ ní alliance pẹ̀lú wọn àwọn máa tún wọ́n á tún yẹ̀yìn jẹ níbi títí wọ́n burú dé ṣebí APC máa ṣe tán wọ́n á cover ẹ̀ wọ́n á tún ní kẹ́ lọ kóòtù ẹ̀ níwìn títa àwọn eléyìí kóòtù tiẹ̀ ní jókòó because kò sí kẹsẹ̀ fẹ́ kó lọ kóòtù wọn níjẹ́ rí kankan PDP yà wèrè ju APC ẹ̀ má jẹ́ parọ́ tàn yín jẹ́ o ẹ̀rà àwọn ẹni tó bá wà nù system ńgbà yẹn ló máa mọ̀ ṣé wàá rí PDP yìí wọ́n wá fẹ́ selection bàbá Bọ́lá Ahmed Tinubu wá lo strategy kan ibi tí mò ń lọ rèé o wọ́n wá lọ ṣe tó pé gbogbo pen tí
àwọn INEC fi ṣe election lọ́dún náà lọ́hùn because Ọbásanjọ́ náà fi ìjọba lẹ̀ ní 2007 òun náà ó kú níjọba yóò gbéjọba fún àwọn míì Tinubu náà ó kúrò níjọba yóò gbéjọba fún àwọn míì Arẹ́gbẹ́dẹ́ ń contest lọ́ṣogbo Arẹ́gbẹ́dẹ́ ní Tinubu bìlí pé Èkó sì kí ọ̀fọ́hún àwọn máa rí kó mú wọn wá bìlí pé Ọ̀ṣun báwo la fẹ́ rẹ́ Ọ̀ṣun gbà lọ́wọ́ PDP the best thing ni káwọn lo pattern wọn náà lò wọ́n wá lọ kó àwọn kámẹ́rà oríṣiríṣi tẹ́ ẹ̀ lé mọ́ ibi tí wọ́n pèsè ẹ̀ sí wọ́n kó wọlé àwọn surveillance camera tẹ́ ẹ̀ lé mọ́ ayé ibi tí wọ́n ti bọ̀ àwọn macro àwọn micro not macro ṣe tóbi micro camera àwọn tẹ́ pé tó bá fi bí chips ni tó bá fi sí yàrá aṣọ ẹ̀ lé mọ́ àwọn microchips wọ́n kó wọlé wọ́n sì bẹ̀rẹ̀ sí pẹ́ẹ́nì mi wà tó bá fún INEC pé kó fi ṣe kínní àwọn ACN ìgbà yẹn ló ṣe é but INEC ò mọ̀ pé wọ́n ti pààrọ̀ gbogbo àwọn kínní àwọn táwọn fẹ́ lò pátá so gbogbo nǹkan tó ń ṣe táwọn PDP táwọn èèyàn láti ṣe pátá ni wọ́n ń record táyé ò mọ̀ wọ́n ń record wọn tí ayé ò mọ̀ tẹ́ election yẹn fi lọ ìgbà tí wọ́n set up tribunal wọ́n bèrè tribunal wọ́n wá mọ́ Tinubu ó wá miss láti lo Ayọ̀ Isa Salami bàbá tó di appeal court mú gbà yẹn àwọn ni wọ́n jókòó panel yẹn ní Òṣogbo ní Nàìjíríà gbà mí mo ti ṣe kéèsì ẹ̀ ṣá wọ́n ọ̀rọ̀ di kéèsì court pé Arẹ́gbẹ́ ló wọlé Oyinlọ́lá lòun wọlé ok ẹ present kéèsì yìí bóyá ẹ bẹ̀rẹ̀ sí present kéèsì yẹn náà máa ń ṣòwò agbádá Oyinlọ́lá bí tó ń gangan fúnra lára rẹ̀ tàbí jọ ń fàdìgbà nídìí àpótí ìbò fídíò ẹ̀ jáde wọn ò jọ jáde sí public bọ̀ wọ́n play ẹ̀ fún wọn ní court gbogbo bó ṣe pààyàn gbogbo bó ṣe jí gbògbé gbogbo ẹ̀ pátá náà fi rojọ́ ní court àpò Oyinlọ́lá jábọ́ ni nǹkan tí wọ́n lò fún wọn lọ́sùn state lọ́dún náà nù tó fi rọ́ṣù gbà lọ́wọ́ àwọn PDP. wọ́n gba Ọ̀ṣun lọ́wọ́ PDP òun wá ló wà lára nǹkan tó jẹ́ kí n nífẹ̀ẹ́ bàbá Tinubu sí nígbà yẹn pé kí èèyàn gbọ́n báyìí pé ta ló mọ̀ pé ní irú ẹni lè dárú ọgbọ́n yìí because ẹ̀yin Arẹ́gbẹ́ làwa wà àwa wà wò pé bóun la ṣe fẹ́ win pẹ̀lú agbára federal mighty tó wà pẹ̀lú PDP ní tá a fi win election yẹn gbà yẹn nìyẹn o gbogbo wúrúwúrú tó ṣe ń kírun gbogbo ẹ̀ lórí fídíò gbé jáde gbogbo wúrúwúrú tó ṣe lókùnkù káàkiri lóṣogbo ní every corner lọ jáde nígbà yẹn ẹ lọ bèrè ayé wa dayé Boko Haram ibi tí mo lọ rí o bàbá Tinubu wà níjọba nínú fídíò tí mo ṣe lọ nígbà tó fún wa ní information pé ká wà very careful lójú ọ̀nà mo ṣàlàyé bẹ̀ pé wọ́n ní tá a bá rí sọ́jà tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n dá dúró wọ́n ní ẹ má lọ kódà ká máa ṣẹ́wọ́ sí ẹgbẹ́ má bọ̀ bó ṣe wù wọ́n ní ká má lọ ká padà kí nìdí wọ́n ní ká má trust wọn torí pé Boko Haram náà àtàwọn bandits aṣọ sọ́jà ni wọ́n ń wọ̀ ṣé ẹ ti rí àwọn tó fún wa ní kinní yẹn now ẹ mọ̀ pé àwọn kan wà nínú àwọn sọ́jà military Nàìjíríà tí ń ṣàgbọ́dìgbà àwọn kìíní tó fún wọn ní grand àti guts láti continue láti máa ṣe àwọn wàyí. wáyé tí bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè dá arú ọgbọ́n tẹ́ ẹ dá nígbà election Arẹ́gbẹ́ lẹ́ni tí agbára ìṣàkóso ń bẹ lọ́wọ́ yín wáyé tẹ́ ẹ dárú àwọn ọgbọ́n yẹn èní drone ti wà táwọn yẹn lè fly èmi tí mo dún yìí gan ní drone nílé tí mo lè fly so many people èló náà ta drone èló lẹ lè gbé fún company pé bá a ṣe drone tó tún lágbára jàwọn eléyìí lọ ó ní chips kan tí Amẹ́ríkà lò lórí Saddam lórí Gaddafi rí tó pé nígbà tó dún lábọ̀ tí wọ́n kọ́kọ́ fẹ́ kí Gaddafi ó mọ̀ páwọn lágbára lórí ẹ̀ kíní tí wọ́n place tí wọ́n lò fún Gaddafi bí lábọ̀nbọ̀n báyìí ló ṣe rí kò ju kékeré báyìí lọ tó wọlé tí Gaddafi rò pé ṣiṣẹ́ ló wọlé
ó lé nígbà tó lé tí ó dágbára ò gbé ó fi ṣiṣẹ́ ẹ̀ lẹ̀ àṣẹ rìkọ́dì kìíní ni ó rìkọ́dì Gaddafi ní òun bó ṣe báyàwó ẹ̀ ṣeré tó ṣe everything gbogbo ìpátá ló rìkọ́dì gbàtọ́ ọjọ́ kejì Amẹ́ríkà send the picture yẹn sí Gaddafi ò believe ló ṣe wà rántí pé kíní kan wọlé òun lánàá tóun lé pé àṣẹ kíní yẹn ní rìkọ́dì òun nígbà náà ojú ṣẹ̀ṣẹ̀ ńlá bọ̀ ibẹ̀ ni Gaddafi kọ́kọ́ ti mọ̀ pé Amẹ́ríkà yìí ṣẹni tí èèyàn máa rí fín ṣùgbọ́n gbà tó continue láti máa rí Amẹ́ríkà fín Amẹ́ríkà wọn mú ẹ̀mí kúrò láyé ni gbogbo àwọn kíní technology yìí ló wà wáyé tíjọba ò lè lò ó lórí insurgency àtàwọn tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ti ń parapọ̀ mọ́ wọn ṣiṣẹ́ ó wà lára nǹkan tí ń jẹ́ kí àwọn èèyàn lose hope nínú ìjọba tó wà ń ta òdodo ọ̀rọ̀ ni o òdodo ọ̀rọ̀ dẹ̀ máa ń dàbí ìsọkúsọ ni tí bàbá bá mọ̀ pé lódodo àwọn ṣetán láti ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ gbogbo orúgbésẹ̀ báyìí lẹ́ni láti gbé ẹ má wá jẹ́ kí n bópò lọ́lé olóró sọ́rí ẹ jẹ́ kí n invite interview Obilo kọ́lọ̀ jẹ́ kó play tó rà ní difficulty kan lẹ́jọ́ mẹ́ta yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tá à ń gbé ni wọn kì í release ẹ̀ káwọn èèyàn lò ó but máa try ẹ̀ tó bá work mo fẹ́ kẹ́ gbọ́ interview tí wọ́n ṣe fọkùnrin yẹn ààrẹ lórí ọ̀rọ̀ security case security kẹ́kẹ́ gbọ́. Then when the Niger Delta area started, it expanded to kidnapping of rich people. There's this guy in Lagos that was, Izzy Evans or whatever his name is, was arrested and prosecuted. You know, when rich people toughen their security, I think the kidnappers now said, hold on a second, who has the deepest pocket outside the rich people? Government. So, but to make government to pay, they have to cause maximum embarrassment to the government. So when you go to a village in the bush and kidnap 100 children, you know their parents are peasants. As a kidnapper, you don't expect those parents to pay. You kidnap those 100 children because you want the government to pay. So what was happening, and a lot of this happened under Buhari, was a situation where they would tell Buhari, okay, we need to pay 500, I'm just using as an example, 500 million to get those kidnapped children released. He will approve it. Maybe the children are actually released based on 50 million or 100 million. The remaining 400 million is pocketed by people. So under Buhari, ransom was paid. Oh yes. But the point is, there are people within the system benefiting from it, is my point. So if you are benefiting from it, then the more kidnapping that happens, the better for you. That's a problem. So that's what I mean by insecurity became an industry. You know, it was more profitable than security. So the people in the former military structure are making their money through procurement and graft that comes through procurement. The people who are in the wider security estate were making money through, runs. I mean, at that time, if any of your loved one is kidnapped and you call the police have a hostage negotiator, almost like not police officers, of course. They have it's like a business. They will refer you to those hostage negotiators, but they're the ones that know how to go and deliver your ransom. So everybody was making money out of it. In fact, during Buhari time, many things Nigerians don't know is that these kidnappers, they understood the economic imperative. So what happened, if people gave me the testimony, is that maybe the ransom is 100 million. When you go and deliver it to the kidnappers, the people that actually do the delivery, the kidnappers will not count some of the money and give it to you. So it's business. It's business. So when you get your commission, will you not go home and pray that nobody should be kidnapped? So those people are always happy for new kidnapping cases because it's more money. So we have networks of beneficiaries. Absolutely, that's the right word. Network of beneficiaries from top to bottom that are benefiting from insecurity. So they won't fight it. And that is a problem we still have today. They won't fight it then. They will not fight it. So the business is expanding. There was this incident on the railway between Abuja and Kaduna. Then when
some people were kidnapped. One of the people that was kidnapped was a junior brother of a friend of mine. I think they were asking for 50 or 100 million. I'm not quite sure what the ransom figure was. So, everybody put money together, gave it to this guy to go and deliver. Our guy was released after the money was delivered. But the person that delivered now came back with a story. He said he had to go through 3 military checkpoints on his way to the rendezvous that was given by the kidnappers. He said, and in each of those checkpoints, they demanded money. He said, by the time we got to the third one, he said, look, these guys will count this money and they will find that it's less because you guys have been collecting. He said, tell them that we were the one that took it. So the military know they are there. So when he got to the kidnappers, and of course they counted the money, I think it was missing, 5, 6, 7 million, I can't remember. He told them, it's the checkpoint people that collected it. He said the kidnappers said, okay, no problem. Can you break this down? Is it that the military knows that the kidnapper is there? Of course they do. Every time people are kidnapped in Nigeria, the military are intelligent, they know. Their excuse is always, we want to avoid collateral damage. That if we go there, like that, some of the hostages could be killed. But that is the excuse they are using, and that's why the industry is increasing. ṣé iná gbọ́n nǹkan tí máa yẹn sọ ṣé gbọ́n nǹkan tó wí ó ní nínú àwọn àmì nígbà tí àwọn ń gbé owó lọ fún ọmọ ọ̀rẹ́ àbúrò ọ̀rẹ́ rẹ̀ ní bọ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ ní táfẹ́ lọ bẹ́ẹ̀lì ní akátá àwọn ajínigbé pé àwọn ọ̀nà mẹ́ta làwọn àmì checking point láti yọ owó lára owó yẹn pé àwọn àmì wọn sọ fún wọn pé ẹ sọ fún wọn pa àti yọ tiwa. Is that not ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ ó yẹ kó ti yé jọba èmi ò sọ pé terrorist ni wọ́n ṣùgbọ́n ṣé wọ́n sọ jọgàtí kò jọgàtí wọ́n ní eégún àti irú wọlé èèyàn àti irú wá jáde ẹ ṣàìmọ̀ pé eégún àti irú tó wọlé lẹ́ẹ̀kan lèèyàn tó jáde tẹ bá ṣe rẹ́ tí tó jáde padà ẹ jẹ́ pé àárọ̀ ọ̀hún ní lọ léwu tó fẹ́ lọ sùn ṣe rí abẹ́rẹ́ torí ẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà kì í rìn eré ní mọ́sá wọ́n ti sọ kíní yẹn di bísínẹ́sì wọ́n fi ń jẹun gẹ́gẹ́ bọ́kùnrin yẹn ṣe sọ káàkiri tẹ́ẹ̀lé mọ́nú àwọn èèyàn ẹni tí ń tẹ̀lé lẹ́yìn ilé ìjọta rẹ̀ nígbà míì tó gun bá ń jàyàn má wà ogun rẹ̀ lọ jìnnà ó lè jẹ́ náà lé ní because wọ́n ti sọ kíní yẹn di bísínẹ́sì bọ̀ ẹ̀mí tí ń là lọ ló fi jẹ́ kí ìjọba múra láti jà pẹ̀lú sọ́jẹ́sì torí tí ń la ẹ̀mí lọ nítorí pé fẹ́ make 100 million 200 million ẹ̀wọ̀n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò ṣé irú àwọn ọmọ Mr. Oyedokun tí wọ́n gé lórí yìí ṣáwọn ọmọ rẹ̀ lè rú dáadáa pẹ̀lú orílẹ̀-èdè mọ́ mo ń sọ fún gbogbo ayé lẹ́ ń pè é tá a bá ń gbàdúrà pé tí kí Pastor Adébóyè mú Jésù wá látọ̀run torí àwọn ọmọ bá Jésù sọ̀rọ̀ kí wọ́n mú Jésù wá kó jókòó ẹ̀ka jọjọ mu tíì mọ́tẹ́jọ́ máa mú kí wọ́n sọ fún Jésù pé ọ̀rọ̀ Nàìjíríà mú wájú rẹ̀ kò lè rí kéèsì Nàìjíríà yanjú níbi tá a bá dé kì í ṣèpè because irú ọmọ tí wọ́n ń nà ìyá rẹ̀ jọ́sí tí wọ́n sọ fún ìyá rẹ̀ pé ẹ̀ ń nà ìyá rẹ̀ tàbá rówó mú wá ẹ̀ pa ìyá rẹ̀ ṣé irú àwọn ọmọ yẹn lẹ́fẹ́ kí wọ́n hẹ́pù àwọn ọ̀ràn yẹn lọ́la irú àwọn ọmọ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ẹni wọ́n gé bàbá rẹ̀ lórí ṣé yóò rí Fúlàní lọ́la kó kí mo ń sọ gbogbo gbà bọ́ mo rí pé ó rí àwọn èèyàn tí wọ́n ń ṣe àkóso orílẹ̀-èdè yìí orí ọ̀pọ̀lọpọ̀ pé nínú wọn gbogbo àwọn tá à ń dìbò fún tí wọ́n lọ sí House of Assembly House of Senate orí gbogbo wọn ò pé I said it torí wọ́n bá pé ní kéèsì yìí ó yẹ ká mọ̀ pé gbogbo tí ń ṣẹlẹ̀ yóò continue for life ni torí kò sẹ́ni tí wọ́n ó pa bàbá rẹ̀ báyẹn tóun náà ò ní máa wá bí ó ṣe gbẹ̀san kò sí wàhálà ni ẹ mú ọmọ kékeré ẹ du àbá rẹ̀ lójú rẹ̀ àti ìyá rẹ̀ ẹ dé expect kí ọmọ yẹn ó dàgbà sínú system yẹn kó wá forí jì yín kò possible àwọn kìíní yìí difficult gan láti gbàgbé ìyá èèyàn bàbá èèyàn
torí ẹ̀ tẹ́ bá máa pẹ́ níṣẹ́ ṣe tẹ́ bá máa pẹ́ lóòótọ́ ìlú lẹ wá sìn ẹ clear so many people tó bá yẹ kẹ́ clear ẹ má ronú 2027 mọ́ ẹ ronú òní nìkan pé tí ẹ bá tiẹ̀ kú ń bẹ́ ojú wo lẹ́fẹ́ káwọn yẹn máa fi wò yín lọ́la ẹ clear bulldoze ibi tó yẹ kẹ́ bulldoze. ẹ̀wọ̀n àjọkọ̀ àwọn amú àánú problem tí ò nítumọ̀ àwọn afọwọ́ ra ìṣòro lórí ojoojúmọ́ àwọn ìṣòro náà wọ́n ń dàgbà sí wọ́n pè é dánfúlàní ọ̀nà wàá ṣe ìfìlà báyìí wọ́n ṣe kíni dánfúlàní ni ẹ júwèrè ní àdá lọ́rùn kó mọ kó náà jàpòrókú kó mọ bí ṣe máa rí lára. Mo ń sọ fáwọn èèyàn lánàá wọ́n ń sọ fún pé kíní kan tọ́ba ti mú wọn nínú igbó ẹ máa fà wọ́n lọ police station níbo ṣé táwọn tẹ́yìn bá rí wọn nínú igbó èèyàn sọ fún aráàlú pé ẹ rí fúlàní ni àbẹ̀rí báńdíìtì mo ní kí wọ́n ṣe lókù òru ẹ ṣe lókù òru kí gbogbo tán síbẹ̀ kó parẹ́ mo yí àwọn ẹ̀mí èèyàn tó ti dálé gbòdò ní ewu níjọba ti rìkọ́fà mẹ́ níjọ wọ́n bá ya kan sùn nìbàdàn láìpẹ́ yìí tí wọ́n tó gbé orí ìyá yẹn lọ tán mú ọmọ rẹ̀ tán ṣàládà lọ́wọ́ kí ni ìjọba rí ṣe bọ́lọ́pàá tún wá látàbújá wá ń sa àwọn èèyàn bàdàn ni. gbogbo kìíní yìí àwọn adákẹ́ àwọn àwòrán yìí sì ń dàgbà mọ́ wa nígbà adẹ̀ ń sọ àwọn kan ó mọ̀ fi ṣàwẹ́wà ọ̀rọ̀ àwọn èèyàn ń jàporó ẹkún àwọn kan wọ ẹkún ọmọ nínú ọ̀ràn wọn àwọn kan ń ṣe primary election àwọn kan gba ara ìṣàgolo 4 tá a mọ nínú ìṣòro tí gbogbo wa wà nínú rẹ̀ tá a mọ ẹni tó kàn ẹni tí ó tó kàn á mọ́. ẹni tí ó kàn á mọ́. ẹ̀yin ènìyàn mi mo mọ̀ pé àlàyé tí mo ṣe ráńpẹ́ yìí yóò ti yé yín bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ń lọ láàárín àwọn èèyàn yóò ti yé yín tí bàbá Bọ́lá Tinubu bá kọ̀ tí ò bá gbégbèsè bẹ́ẹ̀ ṣe election Òṣogbo ń gbà yẹn tánàgbẹ́ fi wọlé ẹ wọ ọgbọ́n dá sí ẹ jẹ́ kẹ́ni táyẹrẹ ó burú nú àwọn tí ń ṣe iṣẹ́kíṣẹ́ yìí káyẹrẹ ó tètè burú ká máa gbóde gbà wọn ẹ lo ọgbọ́n tẹ bá mọ̀ ẹ lo technology sóyìnbó ni ilé ìṣẹ̀lẹ̀ sínú mu ní máa ti ń ṣẹlẹ̀ táwọn bá tiẹ̀ lẹ́ńjìníà ṣé àwọn olówó tá a lè fi rà ní ẹ lọ yá owó nítorí security ẹ lọ yá owó bàbá tẹ ẹ bá lọ sí World Bank lọ yá wá yóò fi yín lẹ̀ lọ́rùn ṣùgbọ́n à ń ṣe títì lọ Sókótó à ń ṣe títì lọ Badagry gbogbo ilé ìranu ni tẹ́mi àwọn èèyàn ń bọ́ sẹ́yìn àwọn ọmọ tí yín nìkan ẹ fẹ́ ṣe títì fún tí wọ́n mọ̀ tọ́ ni ṣé pé wá tẹ́ ẹ ṣe fún iná làwọn Fúlàní ti ń pa sínú gbó lójoojúmọ́ yìí ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ náà mi ò dá kí Nàìjíríà lè gbádùn sáwọn àtẹ́yẹ fẹ́ kó gbádùn ẹ̀ náà kọ́ ni wọ́n ti fẹ́ pàtẹ́ yìí ni àbí àwọn àbẹ́ ń ṣe fún àwọn ìran yín nìkan ni torí kò yé mi bàbá ìtàkìjì o ẹ wá oko technology lọ ẹ lọ bá Japan àti Chinese ẹ má ṣe níta gbangba ẹ má sọ lórí ẹ má broadcast ẹ lọ wá àwọn company kan tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó yẹ pé àwọn company nìkan ló máa mọ̀ lára yín tí wọ́n handle situation yìí tí ẹ máa bẹnu gọ́ọ̀mẹ̀ntì yín tí bá ṣàgbọ́dẹ̀gbà àwọn kìnìún àṣírí ló tù ú mo mọ̀ yín tẹ́ bá fẹ́ mọ̀ ẹ́ mọ̀ bẹ́ẹ̀ wá dákẹ́ fẹ́ ẹ̀ wá tẹ̀ ṣe kankan ẹ gbégbèsè ẹ wà máa sọ pé àti àwọn kìnìún kan ẹ wà máa sọ̀rọ̀ lórí I will find something to do ìdí Buhari sọ títí tọjọ́ fi lọ. bàbá ìtì wọ́n ní àti à ń pè ní ọ̀wẹ̀ ìtì ńlá ronú ọ̀wẹ̀ la pè ìtì ńlá ronú tó bá ti di pé ń dé àárò yóò kárí o ìdínú Yorùbá yẹn ibi tó túmọ̀ sínú pé yóò kárí
àwọn bàbá wa mọ́nímọ́ní bàbá wa mọ̀yànmọ̀yàn wọ́n ní lówelówe là ló lu àgídígbò ọlọ́gbọ́n ní máa jó ọ̀mọ̀ràn ní máa mọ̀ ewé kókò náà máa fi ṣe ìlú àgídígbò gámúgámú ẹ̀gún gámúgámú náà máa fi lù ú adití sì ní máa jó afọ́jú sì ní lù ú ìlú náà sì gbọ́dọ̀ ya ẹ rí pé òwe kíni tá bá pè é pé òwe kíni ẹ máa dá wọn lọ ẹ ní òwe ìkìlọ̀ ni o wọ́n ń kìlọ̀ fún yín ni torí ibi tí ó jà sí kò sẹ́ni tó mọ̀ ọ́n Yorùbá ti múra ogun tẹ́ ẹ̀ bá fẹ́ kí Yorùbá bọ́ sínú ogun tó rájà ilé yìí tó bá yẹ kí bí ó ṣe máa lọ rèé tẹ́ ẹ̀ ní wá solution sí bàbá Yorùbá múra ogun èyí ní sọ jù báyìí lọ èmi ti yín tó tọ́ lórí ìkànnì yìí tí tá a fi mọ mákọ̀tún ètò mi wá èmi ní bàbá àṣà